Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Iki Olorun ni Olorun ko ba gbugbu agbe lapapo. Awon gaga wa to e ka sakiyesi. Nipa wipe bolo ye ka aya si, bolo ye ka tojubo. Indo e ta gbokanle, a gbokanle o. Olorun lo e ka ma tele. Olorun e ta gbokanle, Olorun e ka ma se ti e, ko nu wa ma se ti a. Sugbon rara agbokanle yan dolon lo elena ara to le disappoint you at any fucking time. Elena to le pa wa legun Olorun ti o ni pa legun ah sumo iwo se tolorun ko wo boyo lo ni se ti e iwo du tolorun ko wo boyo lo ni du ti o amosa o sele sa nabi muhammad sallallahu alaihi wasallam nigba tin polongo esin tin ko ti se o fe ko po o fe ko tobi daada ni won lo from one place to another ni won polongo olorun ni le sile loju le sile adugbo sadugbo ilu silu ninka kiri aye olohun wa rerin olohun ah ri anabi sallallahu alaihi wasallam igbiyanju re da lo to o amo mo gbo kan re gbogbo awon odo olohun ti ma fa se si idha ja anadhiru lillahi wal fati nigba ti aran se mi olohun baba di ati se para wala ita neza gbogbo to lo baun iwo ko lo ma ba mu gbogbo won wa ma ri awon me ni ya de khuluna fi dinillahi afwajan to mo wonu je mi olohun ba nijo nijo e wa ma ri jo kini ijo keji ijo gba ijo awo nitori tolorun o aje pe iwo to ba fe lowo to fe la mo gbo kan le gbe boda re kan lolorun ni o la o mo gbo kan le gbe enikan bayi oni o so rire fo oni o dun onu anybody o le dun yan nu afi tolorun ba to dun onu awon to won lo ba yen to gbo kan le pe won wo se o lanu wo se o lore eh eh iwo koju mo se ti se ko mo se ko wa fe se olorun pe iwo olorun iwo lo so mi do lowo iwo lo so mi do lola iwo lo so mi do lola so nigba to wa pada wa se izaja ah nigba ta ranse lo ba wa pada wa de wal fati ati sipaya ta to e ko sa mi ti melegbere ti won ri o tele o ko ala ntakun ti won fi di o to da cheni inu de to wa to tupi ah wara ida nasa ya de khuluna fi dil afwaja gbogbo to n lo ba ti won duri ti eru ti won do olohun won wa pada wa ma wo wa nijo nijo won wa so pe awon fe fun lawo odu awon fe fi ojoye eyin ni boba ji oro eyin ni boba sun eyin ni boba ji eyin ni baya to gbe nigba to la se to wo de tan bo isolowo na izaja nasiru la wal fatu owo to ni un nigba to ti ni wala ida nesa awon eyan to ri ari kulu na fi din la fa ti wo nu odo re wa te fe fun lawo odu te fe fun ni oye te sunmo ah mo bu won o alquran o wa pada wa tu ale gbe kila se ta fini se olohun kila se ta fini seyan aya keta lo wa ni fasabbi bi amdi rabbika wastaghfir ewo oni e ma dugbe ni o iwo to ba se wahala to ba ja sayo ogbon re ko o iwo to ba damu to ba ja sorire ogbon re ko o olohun lo mo ma gbe ade ile okere lori anu lo ri gba o iwo to olowo en ile to se to fi olohun elomi se o je gbese ni o iwo to nsoro iwo to nkorin iwo to nse tiada gbogbo to lo fun olebo to nri lo taye npa iwo eh an te patewo fun won fe ko patewo fa won na o olorun ni o ti kodi mi ma se sa won na o iwo to lo wo kodi mi ma se ti fa sabbi bi am de rabbika ma du gbe volo yan lo alhamdulillah alhamdulillah what take free ko do ma tora forije oh ibi ta baba wa ti wa jade nu ma wa ni pe ase bo ba fe gba ore to po won ju olorun ase in to le fa wa ninu zaja ti o si ma ja owo fun o ya je won atule fun je ngbe ode be ke yonda re n tolorun be mi nu ke mi nu ogun o a n lo olorun si ni ko ma je iwo no si ma lo si ma je fun o mu akoko kan boya loru boya laaro boya losa to mo pe yo lo olorun boya bi 10 minutes 15 minutes abi 30 minutes o ti to kila mbaga wa wa to le ro olorun alhamdulillah lo mo fa wa ri gbe boya 10,000 lo ma le fa lojumo da meji o wa fa alhamdulillah 5,000 o fa Hashtag of life 5,000. Tori gbe to ba ti lo lotan o ma se. Awon o ma se yan, o ma se lo. Sugbon ba ti to ra foriji gbogbo ese lo si ma bo hadanu. To ba ti le dupe adura re o ma gba. Bo ba ti to ra foriji, owo re o ma po si. So bo so wa ri no be gbe 5,000 lo ba ni lagbara, sa ri pe akoko to ba fe se pa phone re tabi ko fi se gbe kan. Mo je anybody o disturb me. Face your law. Mo wa be ni gangan. Ka sa mo yan pe oyan na fila bo yan na fila sa salwala kon bismillahir rahmanir rahim o wa ni alhamdulillah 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 o wa fayi tagba re baka de di on ka to ba va fu alhamdulillah na lo va fu astaghfirullah nigba to ba pa alhamdulillah baba ti so ka alhamdulillah bai o to mere astaghfirullah
astaghfirullah wa gbe 10,000 agba re baka ma fa lojojumo ma ri pe ko da titi ma wa fi bere nkan fun olodun wa ma wo pe on dupe lori ore ti o ti te o lo on dupe lori ore to ti o lo on to ra foriji lori ese to ti se on to ra foriji lori ese to ti se ah afi gemi olodun bo sanu re lo ba tan aseyan ni nbinu olo binu o ku bo se joko ko da bo bi o ba nirun lai sanuala ko mo fe niyan wi ko mo foka wi olodun si mo gbadura mo joja iwo kan se bi ose bi meta susu karabusu meji si meta ko wa wo ri tolodun si fo o ri pe fun re lo pe mi pe adura re ti gba to adura temi o gba adura ti enu o gba sara to ba ni omo si ma si sara ni jo to ba wo oliwo ojo kan lose lori adura to se ko mo si sara re mo yojo jima mo boyan lowo mo boyan nkan mo si to ba wo ni sara o si ri ko ranu gba mo yo ndare fun yen mo lo o de fun wa siwaju yo de fun wona lagbara olowa mo se imeji o in to tun le se to le dun mo mi nnu gbe mo ba share ke lo mi no le ba janfani re tabi ke lo sinu YouTube wa afa jeje agba TV e click subscribe ke wo gba won lecture wa to tun wa nbe be ba se won logo yin o mo likun ladua yin o mo gba gogo social media le ti le ba pare Instagram afa jeje agba TikTok afa jeje agba Facebook page afa jeje agba na ni e ma tebe ni gbugbu aye afa jeje agba ni afa jeje agba lo ko mi o assalamu alaikum.